Baba Lamidi ti kẹ́rù mi kúrò nílé o. Igi mi kókó nítorí èkó kí mo wá sí. Igi mi kókó. Ibo ló débẹ̀? Alert. Kí mi wà káàtì mi. Màá bá 2.5 million níbẹ̀. Kí ló kàn ọ́? Kọ́kàn ọ́. Sọ́rí jàre kọ́kàn ọ́. Kó fẹ́ bá ní àkáàtì rẹ̀. Owó. Hello? 2.5 million. Jesus is Lord. Hello. Jẹ́ kí n júwe lébi pọ̀. Ìgbàyè ni mè gbé. Ìgbàyè. Sọ ti tán. Wọ́n pàbẹ̀ tèmi bẹ́ẹ̀ ní àmà kẹ́rù jáde bẹ́ẹ̀. Mo sì ní kó jáde bẹ́ẹ̀. Mo sì ní kó. Ẹ sì bùwẹ̀ mú. Wọ́n kọ́ra rẹ̀. Ẹ sì bùwẹ̀ mú. Ṣọ́ra rẹ̀ o. Alẹ́ mú bìọ́. Ṣé mo ti kí mi àná? Ẹ sì bùwẹ̀ mú. Ọ̀dà. Ọwọ́ kìtẹ́ mú rúlé. Ṣé mo ti kí mi àná? Wọ́n ò sì bùwẹ̀ mú. Kẹ́rù ẹ̀ lọ́sọ̀rọ̀ rẹ̀. Lọ́wọ́ lọ bí kankan. Wọ́n lọ bí kankan. Wọ́n lọ bí kankan.